bàbá wa Sunday Igboho ẹ bá tún fi ọgbọ́n rìnrìn àjò yín ẹlẹ́ẹ̀kejì yìí kẹ́ ẹ tún fi ọgbọ́n ṣe torí ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni wọ́n máa ń kọ́gbọ́n nù ṣubú àti ìjákulẹ̀ tán bá níni nínú gbogbo àwọn èèyàn tán tó ń wá nìsín tán wá kí yín tán ganú wá yìí mélòó nù wọn ló jáde fún yín nígbà tẹ́ ní ìpèníjà tẹ́ wà nù ìṣòro mélòó nù wọn ló gbé fóònù jáde tàbí tó kí fóònù mọ́lẹ̀ tó pè yín tàbí tó wá ṣe àyẹ̀wò sí yín níbi tẹ́ wà àmọ́ àwọn tí wọ́n ń jáde fún yín àwa náà dẹ̀ wà lára wọn a dẹ̀ tún mọ àwọn tán ti wá kí yín nínú wa tó jẹ́ pé wọ́n jáde fún yín tán wọ́n dúró tán fún yín ṣùgbọ́n púpọ̀ àwọn èèyàn tẹ́ ń gbà lálejò tẹ́ kàn gbà wọ́n yìí ọ̀tá ń bẹ́nu wọn ikú ń bẹ́nu wọn kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín dénú ìgbà tán rí pé ẹ ti kó inú ìṣòro tán ni wọ́n yọjú wá kí yín tó bá jẹ́ pé ẹ bá ogun lọ́ngbà náà lọ́hùn ọ̀tọ̀ ni tá ń sọ lẹ́yìn yín ọ̀tọ̀ ni tí wọ́n tún máa sọ ṣùgbọ́n wọ́n rí pé ẹ ti kó inú ìpèníjà ẹ ti kó inú ogun ẹ ti ní free movement àwọn wá wò pé kí ni tó kàn káwọn máa kí yín káwọn máa ṣe eye service ní ọ̀pọ̀lọpọ̀ ń bá wá àwọn tí wọ́n dúró tán gan wọn ò tí ì ráyè wá kí yín kódà wọn ò tí ì ṣetán àti wá kí yín púpọ̀ àwọn tán kàn wá yìí mélòó nù wọn ló jáde ikú ń bẹ́nu àwọn tán wá ń kí yín ẹ wo ìrìn àjò àkọ́kọ́ tẹ́ rìn lọ yẹn àwọn tó súnmọ́ yín gbàbọ̀dẹ̀ fún yín ẹlẹ́ẹ̀kejì nísìnyí púpọ̀ àwọn tán wá kí yín yẹn mélòó nù wọn ló nífẹ̀ẹ́ yín dénú wọ́n kàn wá kí yín torí wípé wọ́n rí wípé ẹ ti ní free movement wọ́n rí wípé àwọn tó lè gé nìkan kan lára yín ìdí abánìyẹn tó ń kálukú wọn fi ń wá lógún tán fi ń wá lọ́gbọ̀n tán fi wá mélòó nù wọn ló kí fò mọ́lẹ̀ ló dúró tán fún yín gbà yẹn mélòó nù wọn ló ṣe fídíò nítorí yín mélòó nù wọn èyí tó jó lórin mélòó nù wọn ló wọ stúdíò fún yín tó kọrin fún yín so ìbùkún ni fẹ́ni náà tó fọgbọ́n ṣe bàbá tó bá kọ wájú sí yín kẹta tó bá kẹ̀yìn sí yín kẹta tó bá ti kẹ̀yìn nìkan ẹ tún èrò ara yín pa mélòó nù àwọn tán wá kí yín báyìí ni wọ́n dúró tán fún yín nígbà tẹ́ ní ṣòro mélòó nù wọn ló dúró tán fún yín mélòó nù wọn ló jáde torí yín àṣìbẹ́ máa ń tẹ fóònù mélòó nù wọn lẹ bá pàdé tó dúró tán fún yín àmọ́ àwọn tó dúró tán ti wá kí yín tá a mọ̀ pé yes nígbà táwa náà dúró àwọn yẹn náà dúró ṣùgbọ́n mélòó nù wọn ló dúró ẹ kàn gba gbogbo wọn tọwọ́ tẹsẹ̀ náà ni ọ̀tá dẹ̀ wà nù wọn ó dẹ̀ kẹ́ fi ìrìn àjò àkọ́kọ́ kẹ́ fi kọ́gbọ́n kò jẹ́ bó ṣe jẹ́ bàbá wa Sunday Igboho ẹ fi ọgbọ́n ṣe bàbá àwọn tó fún yín nímọ̀ràn àtó fún yín nímọ̀ràn ṣùgbọ́n ẹ fọgbọ́n ṣe o Ọlọ́run jẹ́ ṣubú ẹlẹ́ẹ̀kejì ayé ò ní mú wọn nífẹ̀ẹ́ mú yín o akọni a máa kọ́gbọ́n nínú ṣùṣubú wọn ni wọn a máa kọ́gbọ́n nínú ìjákulẹ̀ wọn ni o ẹ̀sìn Ọlálékan Àyìndé abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi o bàbá kan bẹ nílùú Ọ̀yọ́ Aláàfin Òjòpàṣẹ Kẹrẹmọdé Àtìbà Ifábùkọ́lá Ifá glory àtàndá olórí àbọ̀là ẹ fẹ́ bọrí ẹ fẹ́ bọfá ẹ bá Ifá ní gbólóhùn ni ó kù díẹ̀ káàtó fẹ́yìn ni iṣẹ́ yín lọ déédéé ni àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya wọ́n wà nílùú péjú wa Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin Òjòpàṣẹ Kẹrẹmọdé Àtìbà ẹ ṣeun o. àṣeyẹ lálákọ̀ máa ń ṣe pọ̀ ilé ẹ bá ṣàṣe lágbára ọlọ́wọ́ bá o lágbára ọlọ́wọ́ bá Ifábùkọ́lá Ifá mi bàbá mi kẹpẹ́. bẹ́ẹ̀ ni o Ẹlẹ́dùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ́dùà fi rán wípé kí wọ́n máa fi tú kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. àdúpẹ́ o Ẹlẹ́dùmarè ó ṣeun ẹja tó ń da ibú làmú òjò apẹ́ lọ. babaláwo Ifábùkọ́lá Ifá glory àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú. ara ẹ bá mi kára o sádọ̀rọ̀ àtàndá olórí àbọ̀là gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ gbogbo ayé ló lọ síbẹ̀ o. irú ìṣòro àìsàn wo ni tiẹ̀ àìní iṣẹ́ gidi lọ́wọ́ ìpọ́njú ìkórira promise and fail ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́ kí èèyàn ṣiṣẹ́ kó má lákòjọ. ogun ni àìrọ́mọbí àìrọ́kọ tàbí aya rere fẹ́ oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. báwo ra rẹ̀ ràn tètè ojú kó jàǹkárí wọ̀ ìdènà ní ẹnìkan kò lágbára o àyàfi ọba Ìdùmarè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣe wòsàn tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀ babaláwo Ifábùkọ́lá Ifá glory àtàndá olórí àbọ̀là ẹ̀ ṣé o Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà ẹ̀yin náà kàn sí wọn o gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́ bóyá ẹ̀yin sì fẹ́ bọrí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn ẹ tún lè ta Ifá lọ́dọ̀ wọn ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin bus stop tẹ́ ẹ bá ti dé kí ẹ
sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifábùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀làlẹ̀ ń lọ. wọ́n wà ní ìlú péjú 1 sábò ọ̀yọ́ aláàfin. telephone 0803-834-8630 tàbí 0705-288-8104. ọ̀kàràkàn yìí ná Ifá gbáyé lọ ìrí òkè gbogbo wa. nínú òní di o yọ ọ yẹ wa o kò ní yẹ ẹ lẹ fún wa ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀.